eje ka gbadura baba wa tọlọrun wa dupe fun ojo ni adupe fun wa anu yin lori wa e gbo pe ati yin wa amen baba wa ba ti fe mo lo ninu oro yin e ma ba wa lo amen e saanu fun wa amen e so wa di enu ibukun amen loruko Jesu Kristi oluwa wa amen a fe ka lati ninu iwe Jeremiah ori kini ese kerin ati ese karun nigba na ni oro oluwa to mi wa wi pe ki emi ki o to da o ni inu emi ti mo ki iwo ki o si to ti inu jade wa ni emi ti so di mimo emi si yan sipo woli si awon orilede ki oluwa bi ko kika ti gboro re amen olorun ba Jeremiah soro ni bi pe ko olorun to ka to bi Jeremiah nigba to wa ninu olorun so yi pe mo mo Olorun mo Olorun so pe mo ti yan sipo si awon orilede be na ni Olorun mo enikokan wa sugbon papa awon to je ti Olorun Olorun mo won yato Olorun mo wa na beli so pe mo mo Olorun so fun je pe pe ohun mo fe ka wo enikan ninu bibeli Abraham t'Olorun so pe ohun mo Genesis ori kejilelogun ese kejila Genesis chapter 22 and verse 6 verse 12 o si wi pe ma se fowo kan omode ni be ni iwo ko bodo se ni nkan nitori nisinsin yi emi mo pe iwo beru Olorun nigbati iwo ko ti du omo ni re omo re na kan soso Olorun so fun Abraham pe mo mo pe o beru Olorun Olorun mo Abraham Olorun so pe mo mo pe kini o beru Olorun o beru Oluwa now kin lo fa ti Abraham fi beru Oluwa tori pe kini o ni ododo o gbekele Olorun o gbagbo ninu Olorun inu we Genesis ori kedogun ese kefa o ti gba Oluwa gbo ohun si ka si fun ni ododo Olorun so pe Abraham se kini o gba Oluwa gbo tori re lo fi je pe o beru Oluwa e mo ti o fi je ti o fi si iberu Olorun ni Nigeria ko si ododo a ni ododo Olorun ododo Olorun ni je ke eyan beru Olorun en ti o ni ododo Olorun bo lo se fe beru Olorun e wo gbogbo ru iwa ti kakiri ko si ibowo funfin loju titi loju popo a mo wa mo to bo se wu wa a bowo fun ofin alula aladukuku won ni kode koto kode koto e wo odo mo kunrin ati odo mo merin tin kakiri elomi arin oho won wo jeans won ki orisirisi oko ni won fun crazy jeans aso akisa bo le yan se le ko lo kowo fla aku aso akisa ye ba si pe o se die o si la bibi pati si jala jala si be na lowo re mo won si ko si iberu Olorun tori pe kini o ko si ododo Genesis ori kejidinlogun ese kokandinlogun Genesis 18 verse 19 nitori ti mo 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 pe òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ kí wọ́n kí ó máa pa ọ̀nà olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́ kí olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Abraham wá fún un. Olorun kankan sọ wípé mo mọ Abraham pé kí ni o bẹ̀rù Olorun ibi Olorun sọ pé mo mọ Abraham pé yóò darí ìdílé rẹ̀ ní ọ̀nà ti Olorun Olorun sọ wípé mo mọ̀ á. Gbogbo bí Olorun ṣe sọ níbí o Olorun sọ yí pé yóò sọ fún àwọn ọmọ ilé rẹ pé ẹ bá wù yín kẹ́ ẹ ṣe báyìí no Olorun sọ yí pé yóò pàṣẹ fún àwọn ìdílé rẹ àpẹẹrẹ bàbá nìyí bàbá ní darí ìdílé rẹ yìí ọyẹ pé ilé Olorun ya bàbá ní jí ní darí ìdílé rẹ yìí pé ẹjẹ gbàdúrà bàbá ní darí ìdílé rẹ wípé ẹjẹ ka bíbélì bàbá ní darí ìdílé rẹ wípé ẹjẹ ka lọ sí ìjèrè ọkàn Olorun sọ fún Ibara yìí pé mo mọ̀ ọ́n
yo passe fun idile re nje olorun mo iwo na abi iru baba wo lo je abi iru iya wo lo je olorun so fun Abraham pe mo mo iru odomokunrin wo lo je nje olorun ti e mo gan eje wo Joan orikewa olorun so fun Abraham pe mo mo olorun so fun Jeremiah pe mo mo be na ni Jesus so fun awon to gba gbo pe mo mo Joan orikewa ese kerinla emi ni oluso agutan rere mo si mo awon agutan mi awon agutan temi si mo mi Jesus so pe mo mo awon agutan mi si mo mi nje Jesus mo o hallelujah na awon to gba Jesus gbo ni Jesus nba wi kese gbogbo eyan kese gbogbo eyan tin be laye ni agutan Jesus kese gbogbo awon tin lo Jesus tin lo si church ni agutan Jesus sugba awon to fi tokan tokan ti won gba Jesus oluwa gbo pe Jesus o ku o si jinde nitori mi nitori na mo gbagbo ninu re mo fi gbagbo ninu re pe yo fun mi ni iya ni pekun awon to gbagbo be Jesus so yi pe mo mo won won si mo mi elomi ro pe ohun mo Jesus won Jesus o mo tori pe ato ni to gbagbo elomi ro pe nitori pe ohun lo si church ni ohun fi di oni gbagbo rara elomi ro pe nitori pe iwa ohun da lo ohun fi di oni gbagbo Jesus o mo o ni gba to ba so yi pe to mo ara re ni elese to mo pe iwa ese re orun apadi ni gbe olo o pe in fe lo so orun apadi Jesus oluwa saanu fun mi wa sinu okan mi ki n ba le nigbala nigba na lo to ni iya ni pe ko nigba na lo to gba Jesus gbo nigba na ni Jesus mo o ese keta din lokmo Joan orike wa nkan na ese keta din lokmo verse 27 awon agutan mi ngbo ohun mi emi si mo won won o si ma to mi leyin oni awon Jesus so pe mo mo won o mo awon agutan re kini won se won gbo ohun re hallelujah wa ma fe gbo oro Jesu ke ri won lara ke ni won lara lati gbo ni awon agutan mi gbo oro mi emi ma awon agutan mi emi si won mo won won si gbo ohun mi won si tele mi wese keji din ogbon verse 28 emi si fun won ni iya ni pekun won ki yo si se gbe lai lai ko si si eni ti o le ja won kuro ni owo mi beni yi pe Jesu awon ti Jesu mo àwọn tó gbà gbọ́ pẹ̀lú tọkàntọkàn àwọn tó gbà gbọ́ Jésù sọ pé kí ni ó ní mo mọ̀ wọ́n ó wá sọ pé òun fún wọn ní ìyà ìnípẹ̀kun ṣe rí ẹni tó bá ti gba Jésù gbọ́ ó ní ìyà ìnípẹ̀kun kò Jésù lọ sọ bẹ́ẹ̀ ó ní wọn ò ní ṣègbè láéláé bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè já wọn gbà kúrò lọ́wọ́ mi ẹni tó bá gba Jésù gbọ́ kò lè ṣègbè ìlérí Jésù àbí ọlọ́run a máa purọ́ ni ọlọ́run ò lè ṣèlérí kọ́ mọ́ mu ṣe ó ní mo fún wọn ní ìyà nípa ẹ̀ lè tó túmọ̀ sí pé ẹ̀bùn ni kì í ṣe nípa iṣẹ́ mo fún wọn ní ìyà nípẹ̀kun wọn ò ní ṣègbè láéláé ẹnikẹ́ni ò lè já wọn gbà kúrò lọ́wọ́ mi ó túmọ̀ sí pé bí wọn náà bá gba Jésù gbọ́ lónìí tó tọkàntọkàn tó yí pé Jésù olúwa wá sínú ọkàn mi ìfẹ́ ṣègbè mo fẹ́ nígbàlà mo fẹ́ ní ìyà nípẹ̀kun Jésù ọ wà sínú ọkàn rẹ yóò sì fún ọ ní ìyà nípẹ̀kun mo gbàdúrà pé ọlọ́run ọ ràn ọ lọ́wọ́ láti gba Jésù inú ọkàn rẹ bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí bàbá wa àti ọlọ́run wa dẹ́pẹ́ fún ọ̀rọ̀ yìí mo gbàdúrà fún àwọn tó ti gbọ́ ọ̀rọ̀ yìí ẹ ṣàánú fún wọn báyọ̀ o fẹ́ gba Jésù olúwa sínú ọkàn rẹ ní àkókò yìí o lè gbàdúrà kékeré yìí sínú ọkàn rẹ ma wí tẹ̀lé mi lẹ́yìn pé Jésù olúwa ṣàánú fún èmi ẹlẹ́sẹ̀ ìfẹ́ kú sínú ẹ̀sẹ̀ mi mo fẹ́ ní ìyànú pẹ̀kun mo gbàgbọ́ pé Jésù kú fún mi ó sì jíǹde nítorí mi wá sínú ọkàn mi kí n lè bá a nígbàlà lórúkọ Jésù Kristi olúwa wa àmì.